kábíyèsí olódùmarè kábíyèsí fá akígbe olófẹ̀ẹ́ tàwọn náà káàkiri àgbáyé pátá pé tẹ́wíwò ní fọ́ èyí tẹ́wíwò ní di láṣẹ lọ́wọ́ olódùmarè láṣẹ lọ́wọ́ fá nǹkan yẹn lẹ Yorùbá o dùgbẹ̀dùgbẹ̀ tó wọ́n mí lókè yìí tó bá yẹ jábọ́ yóò tọ́ bára lé yóò tó tabára oko lọ́rọ̀ àwọn Fúlàní nìyí náà ni tánítà ló ń dalẹ̀ Yorùbá rú lónìí àwọn Fúlàní ni Fúlàní ìṣòro ta ní Fúlàní oníṣẹ́ báyìí tipẹ́tipẹ́ náà sì ti ń ni wá lára tipẹ́tipẹ́ àwa kan nísìnyí báyìí àwa pín wọn sọ́nà méjì ipa àwọn Fúlàní kan àwọn kan darandaran ipa àwọn Fúlàní kan àwọn kan ní èèyàn gidi àwọn Fúlàní kan náà tó wà lára wa tá a pè léèyàn gidi yẹn táyé pé káàtì àti pé à ń sọ wípé Fúlàní ní pa wá Fúlàní ní pa wá Fúlàní ní pa wá ṣé ó yẹ ká ṣe nígbà tá a sọ Fúlàní ní pa wá wọn ṣé ó yẹ kẹ́yìn náà mo bá wa kẹ́dùn ni àbí nígbà tá à ń accuse tá à ń challenge àwọn ará Fúlàní pé ẹ̀yin lẹ̀ ń pa wá táyé pé ẹ̀yin Fúlàní táyé wá sọ pé ẹ̀yin èèyàn gidi nìyí tẹ̀ wá lára wa táyé pé ẹ̀yin náà tí wá ń múra àjà sí wa ó lè sẹ́lẹ̀ gbowó ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní gbogbo ẹ̀yàn ọmọ ọkọ̀ Yorùbá gbogbo ẹlágbára lẹ Yorùbá ibi tẹ́ ti gbà wá ní o ibi tẹ́ ti gbà wá nù àwọn Fúlàní tẹ́ pè lára wa tẹ́ sọ pé àwọn eléyìí dá àwọn náà tún múra àjà sí wa ni dájúdájú bẹ́ẹ̀ gàtà lódó bẹ́ẹ̀ lọ́ta lọ́lọ́ ìwà ata ò ní fata lẹ̀ kéde kí n sọ̀rọ̀ ẹ̀ ni pé ọmọ Fúlàní kan wọ́n mú fídíò ẹ̀ wá mo tún mú fídíò ọmọ Fúlàní yẹn wá rí tí ń lè sọ olóyè Sàdégbò ní tó tún wá sọ ní ìsìn máa play ẹ̀ báyẹ̀ tó play ẹ̀ tí mo ti mú wá rí ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá so mọ́ ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ẹ rí i pé lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run náà ní ìsìn tá à ń pariwo ta lọ́lọ́run wọ́n láwọn ó jí gbé ni o wọ́n láwọn ó jí gbé ni o wọ́n láwọn ó jí gbé ni o àwọn wo ni àwọn Fúlàní Ìlọrin náà ló fẹ́ jí ta lọ́lọ́run gbé Fúlàní sì ń terrorize wa wọ́n ń pa wá ẹ sì ń wó wọ́n ibi wa burú jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ti wá wọnú òṣèlú àmọ́ bóyá òṣèlú bóyá wọ́n tún fi kó mọ fìtìmáìsì ayé èèyàn kó mọ fúlànáìsì ìgbésí ayé ọmọ Yorùbá bí wọ́n ti mú yẹn wọnú òṣèlú ni gbogbo wa ẹ dákun ẹ gbọ́n tọmọ Fúlàní ìwí kò sẹ́ mọ́ sọrú ẹ̀ ló jẹ́ kí n mú wá àkíyèsí tèmi náà sì rí ń jẹ́ kí owó mọ̀ nísìn ẹ̀ṣẹ̀ gbọ́n tó wí. Fúlàní ọmọ bàjẹ́ iná la dọ̀tá àwọn sí ní kóbọn àtàdá káàkiri o àmẹ́mi wá ayé eléyìí mo wá kọ̀m̀plìtì ìwá kọ̀m̀plìtì mi màá wá fi ẹ̀pù ìran mi. olódodo ni mò ń ṣe mò ń náwó lé lórí mò ń ṣe mò ń tákù ẹni tí ó yẹ kí n tákù. ṣe ẹ gbọ́ ó lóun wáyé òun ráyé ó ní ìwáyé tóun ráyé òun wà fi rẹ́pù nù òun lórí pé à ń sọ pé àwọn ara yìí ń pa wá lórí ilẹ̀ wa náà sì ni torí pé ẹ ti dàgbà ìwọ ti gbọ́ Yorùbá wá pé wá ní gbogbo ní tá à ń sọ tá à ń ṣe níṣe tá à ń wù níwà ó wá rí nírí pé à ń fitimize ẹ̀yin Fúlàní ni só ṣeé ṣe kó jẹ́ pé Fúlàní ò jí wa gbé wọn ò pa wá léèyàn káwa sọ pé àfẹ́ Fúlàní ṣùgbọ́n pàtó ni pé wọ́n ti ń pa wá lára ó ní ìgbésẹ̀ kìíní ìgbésẹ̀ kejì ó tún wá sọ lórí rẹ̀ wa náà pé ìwọ wáyé o ráyé ó sì dùn tí ìran rẹ ni kò sẹ́ lórí ilẹ̀ Yorùbá láwọn tá a gbà yín láyè ní táwọn ò lè ṣe ilé Haúsá ẹjẹ ń gbọ́n tó wí tán. ẹgbẹ́ mi tí Fúlàní kan bá lóun ọ̀gbọ́ pé mẹ́ẹ̀búrú jí ń ṣiṣẹ́ ní korúkọ ọmọ Fúlàní ọmọ bàjẹ́ Fúlàní wọn ò sí ní sọ̀rọ̀ àǹtí wa ni tàbí kọ́ jẹ́ pé tí ọ̀tẹ̀ lòun fi ń gbọ́ ẹsẹ̀ ìyá mi. a ti ṣe é débi páwọn tí aláwọn ń dẹ̀gbẹ́ Fúlàní ká ti sọ pé ọmọ Nàìjíríà Fúlàní àwọn ọ̀dẹ́gbẹ́ nìkan kan mọ́ kí ló tún kù dáàtún ṣe. abẹ́ẹ̀kọ́ ìjọba mi ọlá Adélékè wa kí ló tún ṣe. lórí rédíò kọmíṣánná fún ètò ìròyìn wa kí lẹ gbọ́tọ̀ sọ ń pọ̀rọ̀ Fúlàní rárá o àwo òṣè tiwa lábẹ́ ilé nìkan. ṣe gbọ́dọ̀ tọwọ́ ọkùnrin wí ó ń jẹ́ ká mọ̀ wípé Adémọ́lá Adélékè ó ń fáwọn ní support lórí ilẹ̀ wa tẹ́ ń pa wá àwa ń sọ̀rọ̀ à ń ṣègbésẹ̀ bẹ́ẹ̀ ṣe ní pa wá mọ́
ẹ ti wá dó ẹ ti wá kóra yín jọ ẹ ti ń lérí sínú Yorùbá ó ń jẹ́ ká mọ̀ pé Adémọ́lá Adélékè fáwọn support ó jẹ́ kó ṣe fídíò àkọ́kọ́ fìlà kọ́ọ̀dù ọ̀ràn yìí náà ló dé fídíò àkọ́kọ́ náà ń play ẹ̀ fídíò tó ń ṣe yìí náà fìlà kọ́ọ̀dù ọ̀ràn yìí náà ló dé ẹ̀rù wá ń bà mí ẹ̀rì kí lẹ́rù ti ń bà mí ni pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò yé mi pósèlú là ń ṣe ní o bí ìran wa la fẹ́ jà fún ni kò yé mi wọ́n lọ́rọ̀ jọ gàtẹ́ òjọ gàtẹ́ ó fẹsẹ̀ méjì tiro ẹ rí i pé nígbà tá a sọ ti Oríyọmí nílùú Ìbàdàn ẹ rí i pé akọ́dù lòun náà wà a sọ̀rọ̀ kan àwọn kan ní bẹ́ẹ̀ ni àwọn kan ní bẹ́ẹ̀ kọ́ nípa Oríyọmí bí wọ́n ṣe sọ pé wọ́n mọ̀ nípa bọ́n ṣe gbégún mi wá tó fi jẹ́ pé iléeṣẹ́ Oríyọmí nìkan ló wà nípa bọ́n ṣe gbégún mi wá Oríyọmí náà jáde tó yẹ pé òun ó take up Sanwó pẹ̀lú Gúnmi Oríyọmí kọ́kọ́ wá ó lóun wà ń bẹ́ náà àwọn ríkọ́dù ẹ̀ náà ó tún wá ó tún lówó síbi tí Gúnmi wá wọ́n gbé fọ́tò wá ipò Oríyọmí wà ń bí tán ti gbé Gúnmi wá Oríyọmí lé àyè ni ń gbé kèsì fọ́tò òun Oríyọmí àkọ́dù ni ọmọkùnrin yìí náà ní ìsìn báyìí ń gbòsí fídíò aláwọ̀kọ́ àrípàkọ́dù ni fídíò ẹlẹ́kìísìn ó tún jẹ́ káwọn pé Adémọ́lá Adélékè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Akọ́dù ó wà lẹ́yìn àwọn Adémọ́lá Adélékè wà lẹ́yìn yín pé ẹ máa pààrọ̀ Yorùbá ni nítorí tó fi ṣe fídíò ni pé ẹ wo bó ṣe ń lẹ́nu kò sympathize pẹ̀lú wa pé wọ́n ipa ẹ̀mí àwọn kan ń ṣòfò ẹ wà nílẹ̀ Yorùbá pé a ti wá fẹ́ ṣe fídíò tẹ́ wá fẹ́ ṣe fọ́nrán ẹ tún máa fi sọ̀rọ̀ sínú Yorùbá ó wà lè sympathize pẹ̀lú wa pé àwọn wọ́n ti ń jí àwọn yẹn wá gbé wọ́n ń pa wá olójẹ́ káwọn olóyè Sunday Igboho dìde rẹ́ káwọn ọmọ Yorùbá mọ́ pariwo so ẹ wọ́n ń dúró nídùú pé wọ́n lá Fúlàní là ń pààyàn wọ́n láwọn là ń jíyàn gbé kí ni ó ṣẹlẹ̀ ẹ tún dòdò kí ni ó ṣẹlẹ̀ orí ilé ó lẹ̀ mi ìfẹ́ sọ̀rọ̀ jù nípa ti wípé Oríyọmí gbégún mi wá àbí ògbégún mi wá bọ̀tí tó jà lẹ́nu ni pé eléyìí báyìí sìn wọ́n iṣẹ́ fún Accord wọ́n yìí tún dúró pé àwọn lẹ́yìn àwọn lájá lẹ́yìn àwọn pọ̀ bọ́ pé kò sí táwọn lè ṣe nílẹ̀ Yorùbá àṣegbé ni tó lórí Oríyọmí náà Accord aspirant lòun náà kí wọ́n tó gbégún mi wá ìfẹ́ lọ jù lórí ẹ̀ nítorí pé àwọn yẹn mọ̀ rò pé àbí ta Ọlọ́run ọ̀rọ̀ òṣèlú lè sọ kì í sọ̀rọ̀ òṣèlú ẹ̀mí kan wòye ni ṣé ká sọ pé àwọn ẹgbẹ́ onífìlà yẹ́lò yìí ṣé ká sọ pé wọ́n ò value life ni ṣé ká sọ pé wọ́n support pé bọ́n ní pa wá ni àbí kákẹ́ ò pé ìwánú àwọn eléyìí ló ń jẹ́ kí wọ́n mọ gọ́sábẹ́ olóṣèlú mọ fi náà mọ Yorùbá àbí ká sọ pé torí pé olóṣèlú àwọn nílò ìbò 2027 by all means làwọn olóṣèlú fi wò pé àti Fúlàní o àtẹ̀yìn táwọn bá lè lò láti wọlé o àbí àwọn olóṣèlú ò pé gbogbo làwọn lè gbà torí mi ò rò pé wá sí kọ́ńpìlẹ̀kì Fúlàní pa wáyé kẹ́ni kó tó wá máa dúró nídúró pé àwọn gọ́vnà aspiranti wọ́n sọ̀pọ́tì àwọn kó tó wá máa fi tọ́ ọmọ Yorùbá lójúmọ́lẹ̀ ibẹ̀ nǹkan mú lọ ẹ̀yin tẹ́ fàyìn tẹ́ ẹ̀mọkùnrin dáadáa fídíò aláàkọ́ tó ọkọ̀ play tó ọkọ̀ ṣe ẹjẹ́ play fún yín kẹ́ wò tọ́rọ pọ̀lọpọ̀ tí fídíò aláàkọ́ yẹn bá ṣe play lẹ́ẹ̀kejì yìí wọ́n mọ̀ rò pé ẹni tó sọ ò tí ì burú ẹjá wo gbọ́ fídíò aláàkọ́. dáradára ni wá ẹnìkan ò sì lé ní ká má sì sẹ́tà fi jẹun bàtà àmú lè jà ó sì ń sọ pé ká máa wá gbé gbòòrò ṣé bàbá rẹ ni wọ́n máa fún wa lóúnjẹ gbòòrò yẹn ṣé a máa da màálù lójú títì ni. ẹ ń gbọ́ sáré pé ibi tó jókòó sí yìí náà gbogbo ohun àtàwọn tó wà ń bẹ̀ fìlà Accord ní gbogbo náà tún dé nílẹ̀ Yorùbá ó sì ń sọ̀rọ̀ yẹn àṣírí ẹ̀kọ́ ṣe pé wọ́n ń pààrọ̀ Yorùbá làwọn ọmọ Yorùbá fi ń kígbe kìí ṣe torí wípé bóyá yẹn fẹ́ àtàkì ẹnìkan àbí torí pé wọ́n pa wá ní láfi gbogbo Fúlàní bí ìkan náà wọ́n wá pé dáradára ni yín ẹlẹ́yìn sì ń dà orí pé olóyè Sàdégbò wá pé kí a máa gbé gbòòrò ó ní síwọ̀ ló mọ̀ fún wa lóúnjẹ tá a bá ń gbé gbòòrò ni ṣebẹ́kún ló bá kun wá sí kò sí tó ṣẹlẹ̀ káwọn ọmọ Yorùbá tó máa gbégbèsè pé kẹ́ wá máa gbé gbòòrò ṣebí nǹkan kan ló ṣẹlẹ̀ kẹ́tì wò wá kẹ́rù pẹ̀lú wa
lórí tí ń ṣẹlẹ̀ bó ṣe ń pa wá wọn ṣùgbọ́n ìwọ wa ń sọ ní sọ wípé àti tòjú ti bolóòsà lọ́wọ́ ó kú abẹ́ ẹni tí ó bọ ìsọ tí wọ́n ń sọnù wípé kò sí tí mo fi yín ṣe ó sọ ní sọ ó fojú táwa ọmọ Yorùbá ojú táwọn olóyè Sunday Igboho fi ń wò ìwé òfin wò ojú tí wọ́n fi ń wò ni wípé ó wá rí àmọ́ bọ́ ń gbòòrò ṣé wọ́n ló mọ fún wa lóúnjẹ ni inú gbọ́dọ̀lẹ̀ ń gbé síláàsì dáilẹ̀ ṣùgbọ́n tó di pé inú gbọ́dọ̀lẹ̀ ti ń jiyàn gbé inú gbọ́dọ̀lẹ̀ ń pààyàn sí inú gbọ́dọ̀lẹ̀ ń pàwọn yẹn wá lọ ló mú olóyè Sunday Igboho sọ pé Fúlàní tí ó bá gbé pẹ̀lú wa kó mọ̀ bọ̀ láàrin ìlú kájọ mọ́ lójú ara wa ó wá ń ta ọ̀sán olóyè Sunday Igboho padà pé ṣé yóò mọ̀ fún yín lóúnjẹ ni ṣé màálù tí wọn ò lè sin màálù nù gbòòrò ni ẹ̀yin ò lè sin màálù nù gbòòrò àfi tẹ́yà tó wọnú gbó lọ ẹ wá wo tẹ́jọ́ kò sí yẹn náà sí ẹ tún pé gbogbo most àwọn tó jókòó lábẹ́ tent àtọ̀hún náà fìlà àkọ́ọ̀dù wọn tún dé tá pé àwọn pátì àkọ́ọ̀dù lọ́sùn fẹ́ ṣe dáadáa lọ́yọ̀ fẹ́ ṣe dáadáa ó yẹ wọ́n pọ̀ ọmọkùnrin yìí tí yóò bá ti ṣe fídíò rẹ̀ kó mọ̀ défìlẹ̀ ẹgbẹ́ àwọn mọ́ bó tó bá ṣe fídíò tó ń défìlẹ̀ ẹgbẹ́ wọn tó fi ń kan tàná Yorùbá ní táwọn òrùn náà ni pé àbáwọn ẹgbẹ́ àkọ́ọ̀dù àbọ̀ tún support ẹ̀yin bíbù láti mọ̀ pa wá ni ní táwọn ronú kí ló tẹ́ pé gbogbo ibi tí wọ́n ti wá ń sọ̀rọ̀ tí wọ́n ti ń kàǹpé àkọ́ọ̀dù ni wọ́n ti wá mọ́rọ̀ ìran Yorùbá ọ̀rọ̀ pẹ̀ ń pa wá ló ti mọ́ mu wá bí ẹni wípé ẹgbẹ́ àkọ́ọ̀dù bí ẹni pé àwọn ló gbá àwọn Fúlàní lé wa lórí bí ẹni pé wọ́n sọ̀pọ́ọ̀tì Fúlàní láti máa pa wá mi ìsólè láti jẹ́ kí àwọn ìsọdàlẹ̀ tí pé àwọn àkọ́ọ̀dù ló ní kí àwọn Fúlàní máa pa wá o ṣùgbọ́n ọ̀rọ̀ ń fẹ́ mò ń rí nǹkan tó jọra wọn láàrin wọn fi láti pé fídíò aláwọ̀kọ́ ibi ẹgbẹ́ àkọ́ọ̀dù lọ sí sọ ẹlẹ́ẹ̀kejì náà ó tún dé fìlà ayé àkọ́ọ̀dù ó tún the same thing náà tó ń sọ ṣé bọ́n ṣe pa àwọn èèyàn wa tí wọ́n jí wa gbé ẹ̀yin ò tí ẹ̀ ríro rárá ni tẹ́ẹ̀kú tó tẹ́ ẹ̀yin náà fẹ́ kẹ́dùn pẹ̀lú wa tẹ́ ẹ rí bọ́n ṣe pa àwọn èèyàn wa kìí ṣe rọ̀rọ̀ tẹ́ ẹ kẹ́ ẹ máa sọ ni Sunday Igboho bá sọ̀rọ̀ ó yẹ kẹ́yìn náà approach ọ̀rọ̀ yẹn pẹ̀lú sùúrù ni torí pé wọ́n pa àwọn èèyàn wa làwọn ṣe ń pariwo ẹ jẹ́ gbọ́ fídíò yẹn tán. rárá tí màálù wa bá jẹ ko ẹja máa yanjú ẹ báwo àtàgbẹ́ ṣe yanjú ẹ tó o bá ní tó o fẹ́ gbà lọ́wọ́ ìjọba má bà ìran wa lórúkọ jẹ́ àwa kọ́lọ̀ daran. ṣe ń gbọ́ ó ní tí màálù àwọn bá jẹ ko wọ́n ní káwọn máa yanjú ẹ báwọn àtàwọn ẹgbẹ́ ṣe yanjú ẹ pé kí Sunday Igboho mọ́ bá àwọn lórúkọ jẹ́ ìran àwọn kọ́lọ̀ daran kí màálù yín jẹ ko ṣe ń tó tọ́ ni ìbàjẹ́ ti dẹ́wà kí màálù yín jẹ ko ṣé n tó tọ́ ni ó dé fílà àkọ́ọ̀dù yẹn níbi kíní pátì àkọ́ọ̀dù àwọn Fúlàní tó rí pé so ìtòsí láàrin ni pé àwọn Fúlàní gẹ́gẹ́ ni wọ́n wà ń bẹ̀ láàrin yìí tó wá ṣẹlẹ̀ ni pé àwọn pátì àkọ́ọ̀dù ṣe ń pé olóṣèlú wọ́n lè lọ sí àárín àwọn Fúlàní wọ́n lọ àárín àwọn Yorùbá gbogbo ibi tí wọ́n bá ti rí bò làwọn ò lọ ti wọn ó wá ń fi ti wípé àwọn tó wà ń jọba àwọn àkọ́ọ̀dù wọ́n fẹ́ lò wọ́n fóṣèlú ó wá tún fi yẹn ẹ́ńtà àna Yorùbá ó wá fi yẹn ẹ́ńtà ọ̀rọ̀ insecurity torí pé Adébádélékè Ọládìbò fún àwa ní government power backup ó wá fi ń gùn ìran Yorùbá gírígírígírí tí fúlẹ̀ tẹ́ran yín bá jẹ́ ko ẹ̀yin àtàwọn tẹ́ran yín jẹ́ ko ó ti ní bẹ́ẹ̀ ti mọ́ ṣe ṣé ohun tó tọ́ ni kẹ́ran yín ó jókòó olóko ni tẹ́rúdájú àtìgbà yín náà lẹ́tí yẹn wá jẹ bọ̀ tẹ́ran yín ti ń jẹ́ ko tẹ́ran wá sọ pé àwọn tó jẹ́ ko ẹ jọ jókòó sọ̀rọ̀ ṣé tó dáko tó náwó iyebíye sódà fẹ́ràn sódà fún ẹran yín jẹ ni ìyìn tẹ́ ń ṣe fún wa tí ń dùn wá ìwọ náà tún sọ yìí ẹ tún fi ń gùn àmọ́lẹ̀ gàràgàrà tó lè Sunday Igboho wá jáde lọ́la tó bá wá sọ̀rọ̀ ẹ àmọ́ rí bí ẹni wípé ó láṣejù sígbà tí wọ́n pa àwọn èèyàn rẹ̀ kò ní àṣejù ní ìwọ̀ ọjọ́ gbọ́ fídíò rẹ̀ tán. ẹ lọ wò dáadáa Fúlàní tí ó bí sílẹ̀ Yorùbá ẹ lọ tẹ́kì ẹ̀. ẹ gbọ́ fídíò yóò jù báyìí lọ mo mọ̀ pé fídíò aláwọ̀kọ́ tún fi torí o mọ̀ kọ́ pé fídíò aláwọ̀kọ́ tó wá pè lẹ́ẹ̀kejì kẹ́mi pé ó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí rí. mo máa ń pe gbogbo ẹ̀yin tí wà nù gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ di ẹgbẹ́ Accord Party mu ẹ pé ọmọkùnrin yìí ẹ mọ̀jì àmọ́ rí bí ẹni pé ẹgbẹ́ Accord Party bí ẹni wípé àwọn ní ń rú Fúlàní lágbára láti mọ̀ pa wá ẹ pé ọmọkùnrin yìí gbogbo àti òbá máa ń sọ ọ̀rọ̀ dìgbòlugi rẹ̀ kó mọ̀ jẹ́ bí ẹgbẹ́ ibi tá a ti ń sọ̀rọ̀ ẹgbẹ́ Accord Party mọ́
kó lọ mọ́ sọ níbi ní gathering mi kó yẹ political gathering àkọ́kọ́ nìyẹn. ẹlẹ́ẹ̀kejì kó mọ̀ fi àṣà ẹgbẹ́ yín sọ̀rọ̀ burúkú sínú Yorùbá mọ́ fìlà àṣà ẹgbẹ́ yín tó déhùn ó fi ń tapo sí àlẹ́ ẹgbẹ́ yín ni tẹ́ ẹ̀ bá ti wá lè sọ fún un kẹ́ ẹ jáwé jókòó jẹ́ kẹ́ ẹ jalè lọ a jẹ́ wípé ẹ̀yin ẹgbẹ́ yìí ẹ̀yin náà mọ̀ pa báwọn Fúlàní ṣe ń pa wá nù bó ṣe ń jí wa gbé torí mò ń wò ìfẹ́ sọ̀rọ̀ yẹ láti lọ mọ́ ọ̀rọ̀ pátì but kò sígbà tí ìwádìí sọ̀rọ̀ náà nígbà yẹ pé gbogbo garden ẹgbẹ́ òṣèlú Accord Party yóò mọ̀ sọ̀rọ̀ sínú Yorùbá gbogbo wọn ń pa wá gbogbo wọn ń pa wá kò táwọn lára gbogbo ọ̀nà tó fẹ́ fi mọ̀ sọ̀rọ̀ sáwọn olóyè Sunday Igboho ìran Yorùbá ló ń dó tiẹ̀ ṣùgbọ́n tẹ́ Yorùbá bẹ̀rẹ̀ kẹ́ ẹ mọ jíyàn gbé káyọ̀ bí ìran Fúlàní bàjẹ́ kó mọ jíyàn gbé kó mọ pààyàn ǹjẹ́ ọkùnrin lè jáde ǹjẹ́ olóyè Sunday Igboho lè jáde kó wọn sọ pé àwọn Fúlàní ẹ kó òun gbọ́ ẹ mọ̀ bọ́ ń gbòòrò ẹ̀ ń jí wa gbé ń pa wá jí gbé tẹ̀ ń jí wa gbé tẹ̀ ń pa wá ìwọ wàá sọ̀rọ̀ lọ́bẹ̀ ó ríro ó rí bíi bẹ́ẹ̀ pé Sunday Igboho ẹgbọ́n tó sọ ó ní Sunday Igboho ipò tó wá lówó tó fẹ́ gbà lọ́wọ́ ìjọba kó wá nǹkan míì tí ó ṣe láti gbó lọ́wọ́ ìjọba ibi kèsì àwọn Fúlàní ni yóò mọ threaten láti gbó lọ́wọ́ ìjọba àti gbọ́ pé Sunday Igboho pa kankan lọ́yìn Fúlàní nìsín ṣùgbọ́n Fúlàní Yorùbá tí Fúlàní ti pa kò ló ń kà àwọn tí wọ́n sẹ́ gba òde oríire local government l'Ógbómọ̀ṣọ́ àwọn 42 tí wọ́n dé pé ni wọn ò dé pé ẹ wá dúró àwọn tó ti pa bí ọkùnrin bíi 3 náà ti pa lára wọn níbo la fẹ́ bá yàrá ilé ìjà a sì wá ń wò wọ́n ní tí wọ́n bá fi wòrí ẹ̀kọ́ sókú yẹ bó ṣe wù wòrí ó sún jẹ ìjọba Bọ́lá Ahmed Tinubu ìjọba Nàìjíríà ẹ bá dákun ẹ bá mójútó àwọn Fúlàní gún wa gàràgàrà Fúlàní gún wa gàràgàrà ẹ wà ọmọ aládé báwọn Fúlàní ṣe ń lé wa kí nísìn ìjọba Bọ́lá Ahmed Tinubu ẹ̀yin lọ́balọ́ba ẹ wà ọmọ aládé torí pà ń sọ̀rọ̀ gbèjálẹ̀ bàbá wa ẹ wò bọ́ ṣe ń lé wa kí ẹ wò bọ́ ṣe fi ìjínigbélé ta lọ́rùn kí Bẹ̀ẹ́lì ti kónú ságo wọn báyìí wọ́n ti fọ̀rọ̀ po Bẹ̀ẹ́lì wọ́n ti fi ọ̀rọ̀ po Bẹ̀ẹ́lì nínú pọ̀ báyìí wọ́n ti rí bí ẹni pé ìlú yìí ọwọ́ àwọn ló wà wọ́n tún bùṣe gàdà wọ́n bùṣe gèdè wọ́n mọ̀ tún polówó Sunday Igboho náà lẹ́jọ́ báyìí alẹ́jọ́ kí wọ́n polówó Sunday Igboho wọ́n ní olóyè Sunday Igboho fẹ́ wá yọ ọba àwọn lóyè ipò olóyè Sunday Igboho ó fẹ́ dálù àwọn méjì Bọ́lá Ahmed Tinubu ti bẹ́ gbẹ̀yìn náà wọ́n sì yọ àwọn babaládé wọ́n sì yọ wá lẹ́nu wọ́n sì fi kú lé wá kí lẹ́jọ́ kìíní àná táwọn ọmọ Fúlàní wájú ta Ọlọ́run gbé mo mọ̀ rẹ́gbọ̀n kú mo rí ya kú mo rí bàbá kú mo rí àbúrò kú òun ló fà á tí mo fi wá sórí ìlànà ìsìn tí mo wá sórí orí ayélujára wá pariwo wọ́n mọ̀ gbọ́dọ̀ tún mi jú gbé bí ìtọ́jọ́ sí tó bá mọ̀ gbé mi tún mi jí gbé bí ìtọ́jọ́ sí gbogbo ẹ̀yin láṣẹ yìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nípò agbára ojúmọ́ tìyìn tẹ́ bá tún mi jí gbé bí ìtọ́jọ́ sí gbogbo ẹ̀yin tẹ́ wà lárúkọ àṣẹ ojúmọ́ tìyìn ẹ wo tí wọ́n bọ́ olóyè Sunday Igboho fà lórí pé olóyè Sunday Igboho fẹ́ lọ rescue àwọn ọmọ Yorùbá tó wà nípínlẹ̀ Kwara gbogbo ẹ̀yin tẹ́ wà ń pọ̀ àṣẹ tẹ́ wà ń pọ̀ tẹ́ ẹ̀yin ẹ̀kànyẹ̀kànyẹ̀ bí ìkẹ́ bá ṣe olóyè Sunday Igboho ojúmọ́ tìyìn bí ìkẹ́ bá ṣe Talẹ̀ Ọlọ́run ojúmọ́ tìyìn bí ìkẹ́ bá ṣe Bẹ́nilì ojúmọ́ tìyìn bí ìkẹ́ bá ṣe gbogbo àwọn ọmọ lálẹ́ tá a wà lórí ìlà ojúmọ́ tìyìn ọ̀rọ̀ mi ò lópin gbogbo ẹ̀yin olólùfẹ́ wọ́n tẹ́ fi wo ní fọ́ èyí tẹ́ fi gbọ́ òní di èmi kàn tún sọ léyìí láti mọ̀ náà ní ìjọba létí pé Fúlàní ò rí bí ẹni pa àwọn ń pa wá lára o táyé pẹ́ níbi ẹni pa àwọn ń pa wá lára ni ó yẹ mú bá wa kẹ́dùn ni kò yẹ kí wọ́n tún máa dìde kó wọ́n máa fi òṣèlú kan sa látìlẹ́yìn láti mọ bá láyìn Yorùbá jà ó tẹ́ fi wo ní fọ́ ìtẹ́ fi gbọ́ òní di bókí wa ẹ̀ làbọ́rú ẹ̀ làbọ́yè bọ́ ṣiṣẹ́.